olórí Àdùkẹ́ aya Báyọ̀nlé. Àdùkẹ́ dára níwà, ó dára lẹ́wà pẹ̀lú. Yèyé Bàsírá rẹwà lóbìnrin, kì í ṣe tẹnu. Èdùmàrè jẹ́ ń dàbí onílé yìí. Orí dẹ̀ ń dàbí aya Báyọ̀nlé tèmi. Olówó tí fowó ṣàánú mama Bàsírá. Anáwó tẹ̀rín mama Farúùkù. Kò sílẹ̀kùn bówó ń tòsí mama Morẹ́ni kejì ni mò ń kí o jàre. Bẹ́ẹ̀ bá Dùkẹ́ ṣe kò ní gbére. Bẹ́ẹ̀ bá Fátímà ṣe kì í gbére. Tẹ̀rín tọ̀yàyà láya Báyọ̀nlé fi kí tẹrú tọmọ. Òní lọ́jọ́ ìbí rẹ Àdùkẹ́. Kò ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ lọ́lé Elédùmarè ọba. Àdùkẹ́ o ti ráyé wá ná. Torí o ti bọ́kùnrin àbíró. Bẹ́ẹ̀ o ti bóbìnrin àbíyè. Orí tún wá bá ẹ ṣe olọ́kọ gidi. Saheed Báyọ̀nlé bàbá ọba ló ní mọ́ kí ọgbọ́n sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Ò ní fojú sunkún ọmọ láyé ń bí, ò ní sìnkú ọkọ lọ́lá bàbá lókè. Ọlọ́dún ló mọdún tiẹ̀ lọ́dún. Àgbálùmọ́ mọdún tiẹ̀ léṣogi, òjòlá mọdún tiẹ̀ nínú àpà. Oyin mọdún tiẹ̀ nínú afárá. Èkùkú mọdún tiẹ̀ lárèrè. Ó ti mọjọ́ òbí rẹ, kò ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ lọ́lé Elédùmarè ọba. Ojú ò ní fọmọ lágbárí, ò ní fara gbàwẹ̀. Cairo ni màmá wà tó ti ń pawó wálé. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Àjídèwé teku ẹ̀ lírí. Àgórá kò ń tìgbín bẹ́yẹ ológo ṣẹ́ bá pẹ́ nígbó àdàbí èwe. Ìwọ máa dàbí èwe lọ nínú ọlá Olúwa. Amọ́lẹ́wà bí ẹ mọ́ òyìnbó mama Bàsírá. Gbẹ̀dẹ̀mú bí ẹ̀fọ́ etídò. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Ilẹ̀ olówó òdùrú ọmọ ají fepé ṣeré. Ọmọ ají bọ́sìn ọmọ ọ̀sìn òyàgàn. Owó oníjà bẹ́ẹ̀ wọn ní rẹ́wó, àwí mẹ́nu kúrò ní ti bàbá tẹ̀yìn. Ọmọ asunkún gbadé, ọmọ fọ̀rọ̀ gboyè. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n fi gbadé nílé bàbá tó bí ọlọ́mọ. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí ọmọ òní kú mọ́ lọ́wọ́ lọ́lé Elédùmarè ọba. Ọlátúnjí Abdulmalik ló bẹ̀mí lọ́wọ́ orin tó ní máa kí ọ. Wípé ó sọdún ọdún yìí ó ní kó o ṣe tẹ̀mí. Happy birthday to you.